tèmi ro npe e ka san gogo eyin ara ile e tun ku ojo meji meta wo yi jejo re ti mo dagbere fun wa pe ka rira layo ka pade layo ka ma do lodi leyin ara wa ojo mejo ohun lo tun pe ka bo sori eto wa eto ajoro eyi to n wa si eti igbo yin lati le se wa Impact Business Radio 92.5 FM eyi ta kale si Kolapo Isalanjada wa la mutajero ise ri eto ajoro yi mo si so fun yin pe gogo wa ajo mo ru ni nitori pe isin wo ikorogo n ta ba jijo ogigun nikun oro ajoro to si wa nle ile soro oja sugbon kin to te waju ma ma so yoruba kan ma ni egun to ba doti mu ngbade mo ni o da gangan gan re se ngbo ba de itagba ma tun ji emi nikan ki mo wa sora kakabo sori eto eyin ara ile olugba to le woran wa mo ki kabo sori eto yin to wa eto ajoro eto to re pe kale si ile ise yi lati fu si wa leti lati dani leko lati je ka mo ibi ta ti bere ibi ta gbadi ati ibi ta n ba lo oruko temi oye pada Adetunji Adeyefa na ni lori eto ajoro loni ohun ta fe gbe ewo nkan to lorin gidi ni sugbon mo je kin saju ile depo ede sola o se emi na mo ko temi wa sola fadiran loko mi mo si tun ti lawon alejo nla se ri inu mi a ma dun tin ba ri awon baba ilegbe mi nitori pe emi mo ke mo lagba gidi nle alagba bogun loko e kaasan e kaabo sori eto e kaasan lootu eyin ohun woran ati olugbo wa e ku le o inu mi do latun ti ri yin loni be na ni iwo wa to gbe eja nla baba wa comrade jari ajayi awon afeni fere e kaasan o baba agbenu so fa afeni fere e kaasan o baba e se o adupe o e ku le o eyin ohun woran ati olugbo wa gbogbo e se adupe e ku oro ilu ope ni folowa baba edakun to jije nkeko gba bi iwole baba edakun e ba inu mi dun pe agbalagba yoruba ni afeni fere lasiko egbe yoruba ni beni eyin agbalagba lepo we kan bi mo fe agba wole won ni yara ngbona aitale ko je asun lode iri aimodi ko tun je ale sun ta gbangba se ni ro dede loke bi adan baba ile oro sojo rin bo la fe gbe ka bayi won ni ibo loke yin gbe wa re ibi rere ni lagbara eledumare o da e la han mi aye seun mo dupe restructuring yen ni pe eto atunto fun orilede Nigeria wa ta wa yi lati bi odun melu kan ni awa afeni fere ati awon mi na ti o ro orilede Nigeria je logun nipa pe ka le gbe ni gbe ti o rorun ti o je pe eto akoso wa yo ma rorun yo mo je sise fun wa lona ti o fi mo murere wa fun araalu ni ati nlu lati nke gbajare re lati bi odun melu kan awa dupe pe eni ti o je are orilede Nigeria lowo ta wa yi asiwaju Ahmed Bola Tinubu to dije ara wa lati pilepile oro atuntu yi o je o wa lara awon ti oro na je logun enu gba ti on si debe yi ti won ti gba opa akoso ki se nkan ti won gbagbe o ti to be meje meta ti awa feni fere ati awon ta si fi kulukun lori oro yi ta ti roro ti won fi da wa loju pe yu je si apere ta wa ri lan kan bi osu bi meji si meta sisin o tun fun wa ni igboya pe looto looto awi be se be ni Are Tinubu nigba ti won fi wa si odo baba wa olori to je so ajule Yoruba baba Ruben famu ide fashionanti ni akure ti baba Tinubu oro ijade si eti are wa won fi olokan bale sugbon wa ni idi tan o fi fe se ni ohosukusuku dai wai yen ni pe kan kan ki gbura ni wi pe awon fe ka pe ki ipile to gbo to lori to gbo ti o gbo nje fegbe ti o si gba owo ko je nkan la won fi lele awon lewo npo ni foundation to bi ti e ba oro de yen bo to ni pa tesi waju ni inu ose ta wa e awon gomina wa lapa iwo orogo sule yi awon ya won southwest governors beni won ko ra won jo lati yin olori gege ya ba close ma fi sakoju pe won rotate e bo ti yibiribiri okan iko bayi beni Sanwo-Olu oni president ni chairman governors from Fon Southwest ninu pade won lati wa fenuko pe awon fe fenuko orin orile ede ti Yoruba mo ko beni nta fe ka mo ko lele te ba si wo mo re pe ninu agbe afeni fe ri orin yi ni
won ma ko ipele osun na o ma ko orin ye koda orin ni egbe UPN lojo si o de po na lori e na ni orin egbe won sugba ka to te so je yara le o fe ka gbo orin na bi won se ko ke je ka bo sile agbara a gbo orin ye kini e oro to wa nu orin ye ide owo ni won so nbe se looto looto orin ye o pe fun ajo to ni ronu eyan ara le e ja gbo anthem going forward iṣẹ́ wà fún ilẹ̀ wa as the southwest anthem going forward. Àwọn kan nílẹ̀ ọ̀yá ti ẹ̀ láwọn ọmọ kíní ìtumọ̀ àtúntò nǹkan kíní jẹ́ restructuring. Ṣùgbọ́n lẹ́nujọ́ mẹ́ta yìí a rí wípé àwọn nǹkan kan ti ń jà rìnrìn lábẹ́ afẹ́fẹ́ ni pé ó dàbí pé ọmọ Nàìjíríà ń sọ pé ká padà sí ẹsẹ̀ àárọ̀, ká padà sí ẹlẹ́kùnjẹkùn, ètò ìjọba ká sì padà sí eléyìí tí wọ́n ń pè ní ṣe mọ̀ pé presidential la ń ṣe báyìí tí wọ́n ń pè ní parliamentary pé gbogbo àwọn èèyàn ni ó jọ wà nú àjọ kan náà àti olórí o àti àwọn aṣòfin o wọn ó jọ mọ pípọ̀ ni ara àwọn aṣòfin ni wọn ó ti yan àwọn mínísítà irú ètò yẹn ni akọ́kọ́ fi bẹ̀rẹ̀ àti lè sọ pé àwọn gómìnà wa pé bóyá ọ̀rọ̀ àtúntò yìí jẹ wọ́n lógún torí tá a bá wò dáadáa èèyàn máa ń béèrè pé téèyàn bá ṣe nǹkan yorùbá ní ẹ̀ṣẹ́ ìdédé iṣẹ́ tí èèyàn bá ṣe nǹkan kan wọ́n á máa béèrè pé kí ni èròǹgbà rẹ̀ tó fi ṣe ná kí ló lè máa rò àwọn gómìnà ní ìsìn ọ̀pọ̀lọpọ̀ wọn táàmù kan ni wọ́n wà báyìí ọ̀pọ̀lọpọ̀ wọn sì sí sọ̀rọ̀ 2027 so ohun tí wọ́n ṣe yìí ohun tá a kàn lè rí ni pé àwọn náà wò pé tiwantiwa tiwantiwa àwọn ohun tó tiẹ̀ jẹ́ ti yorùbá yìí náà ohun tá a ti ṣe lásẹ̀ nígbà tí àwọn tó wà lókè ní federal táwọn ní ká padà sí orin orílẹ̀-èdè ti tàtijọ́ àwọn náà wò pé kí ló ṣàwa náà tá a lè padà sí tàtijọ́ a lè sọ pé ohun tó ń ṣẹlẹ̀ ni ṣùgbọ́n pé bóyá wọ́n ti fara mọ́ restructuring nísìn wọn àti ìfẹnu ara wọn sọ ká gbàgbẹ. Comrade. Yes, sir. Ẹ̀yin àgbàlagbà bọ́ ẹni tógun bá jẹ lọ. Ọgbọ̀n ajẹ́bọ. Ọgbọ̀n ajẹ́bọ. Níbi tọ́rọ̀ wá dé dúró báyìí níbi ọ̀rọ̀ tó ní àtúntò yìí. Ṣé ogun ti jẹ lọ ọgbọ̀n ti jẹ bọ̀?
on debo ni bo e ba la e la e seun e ri pe ko to di pe a lo gbo orin iwuri eh orin ta fi gbonra ni ni kese ta gbo to je eh orin igan gbedide fun le yoruba we ta lo gbo le kan eh o mo ni won ba amo o gbo orin gidigidi ngba ba ta ba ni kasala ilu ri re a pada dibe yen kin ngba ti a ka fi to lo gbo orin yen mo nso alayi kan lo ngba ti a fi bi mi ni beere nipa pe nje apere wa nsin pe to atunto se yo awaye awa ni gbagbo inu afẹ ni fẹ ri oye ta nwo ni wi pe igbese ti nlo nipa lori re turu la awon case ni won si ni oye lagba wo to to se bi owe awon apere ta nri o ni iru ijo olopa ijoba apinle ti are ti gba ti won se ti je ki awon gumina na ki won o gba bo ti e fe bi awon kan lara won so wi pe bo la won se fe ruwo se ba bi nkan kan won sa ti ni comrade ibi te de mo fe ke e da firegun lord odo ti tiyin boya ke de so pe mi fe so pe ka ninu afẹ ni fe re oda iru atoto wo gan leyin ro pe Nigeria ni lo ara oda tori mo fe mu ni pele pele ni tele mo fe mu pele pele ni pe lara awon apere te an ri ni pe lara re ni pe ki ijoba ipinle kokan to fi kan ijoba ibile papa ki won ni ase lori awon ti o mo se eto abo ladugbo won se pe ara re lolopa wa papa julo mi ru yen wa nbe eto wi pe ohun to je mo iru eto eko wo la wa fe ma se ladugbo wa nipinle wa bi ni ijoba ibile papa nipinle iru eto oro oro aje papa julo nipa awon alumoni to wa ladugbo wa nipa oro eto ogbin iru eto wo la fe to ba wa awon kan wa ni eran la won fe ma eto nkan osin la won fe mujuto o sese awon kan le so wi pe ni odo ti wa o ile to lora wa lodo wa nkan ogbin la won fe mujuto awon misle ni awon fe pa gbugbe papo ni ko mo je pe nkan kan iru nkan kan na la ni lati ma se papo ni ru ge mo ti so ri lori eto yi ngba ti ru awa ndagba alubosa ni o tomato ni o isu ni o ere ni o ati be lo ibi ibe ta okugun lemi ti wa ni lu igbe ti gbogbo nkan ti mo wi won yen lodo wa la ti ngbin o tun wa na wa ni kapa lori e o ti le logbon odun ti won ti wa mabu ni lu igbe ti le date igbe ti ska so ka so pe nkan pato ti a fi se kora won yi tun ri okuta kan mi ni nisin ti won tun pe ni lithium ise nla na won fi se gbogbo battery gbogbo ohun to en ri to je bi battery yen ibe lo ti wu jade pare oro sugbon se eyi faramo ijoba elekun tekun ta won kan pe fun be ni eno ti pe inu mi dun pe orin ta ntin da lati gba opolopo lo ti tun gba ero ti pe ajo kan ta pe ni rebirth group abere ara re na ni ara awon ton kura awon ojo rebuilding nigeria awon be national association of public affairs analyst napa awon be atun ni awon eyan ni inu le ni ile eko giga bi university papa jo university of ibadan ati bebe lo ti won ti ajo kura awon ajo bi rebirth group lai pe igangan la tun se ajoru nla kan se pa menu ba ni bi ose meji kan ta se pa e ta se eto yi ti a se director kura wajo ojo ale la misi bi melo kan to koja se yin na ni university of baden lati se ara oro bi a se mu ijoba lekun jekun united regions of nigeria gangan la pe ure ti a gbe wa afeni fe ri farama o tan medu bi te lo pe mo bo pateni fe ri farama apa bogun loko awon kan asofin ni won kora awon jo laipe yi won ni nta won fe ni pe ki won pin wa si ekun mejo awon kan so pe ka te pada si ipinle mejila taye ko won lojo si se ai farama se yin gbogbo awon kan yi o fun wa ni ojutu si nkan ta fe koko bi meji le mi ri pe o se pataki nu gbogbo oro ta nso akoko ni wi pe ki kaluku da aso re ni bi o se bi agbara re se to ki kaluku ko nti apa re ba ka ni ko se iyen ni wi pe nkan to ba wa latodo re gege bi eto ti agbekale ti bi ri ba ti gbe kale ni wi pe ki kaluku to ba njade latodo re ngba to ba mu iye to joju 80 la pe fun region 20 tabada nkan so 80 state tabi district yo mu 30
iru ban se nso ni bi comrade se so nisin ni ilu igbeti ni bi bayi local government won n to ba wa lo tori mabu yen won kokko mu ida 20 ninu 100 30% leyin yen ni Oyo state yo tun mu 28 25 gege bi ipinle to je Oyo region ti Oyo tun wa wa ta le pe ni iwo orun abi southwest o na tun wa mu 25 gbogbo region to wa region yen je 80 won wa fun e to wa loki joba to wa loke ni ogun ta ba de ti gba pe ba yen ni to si je wi pe gbogbo nkan ti o ba nse ladugbo re nkan to ba ge bi comrade se so lekan na n to ba wulo fa awon eyan re lo se to ba je omi lo gbodo re koja eko nipa peja peja ati nipa omi le yo ma fi ko awon eyan a lo wa so pe en to wa ni asale to wa ni desert ko ma se marine technology a si so wi pe eni to wa ni bi omi ka wa ni ko ma sin malu eja lo n le sin so n ti o ba wulo fa awon eyan re iyan ni nipa eko nipa ogbin o ni ase n ta n pe ni autonomy lori nkan re region yen o ni autonomy ta ba ti wa so be se mo pe nkan meji to je gbogi ni bi abogun local government ba se se tapa mi ba ti ka kin da lo abogun local government ile ebi ma yan cha councilor ma yan cha ma ma si ma sanwo won ma si ah kamareti pe kamareti pe nkan bo loke so tawon eyan ba so pe region wa la won fe ta ba ni state yo 100 la won fe sapa yin ka ko si nkan kan to nbo la tabuja nte ba ri nu leyin na le se ta ba sora pelu ru eto ba yen local government mi won pa awon meji mi o parapo e seun alagba gbogun local government e boro deun comrade ah munda won o da bi eni pe mo sakiyesi oro tawon agbalagba kan ma so won ni igun ofile ran ni oro fi ni moja won ni osa ogiyan o ni fi ona la ara kiri lai lai si se pe awon ti won ta ko atoto yi se won ti mo pe oso agiyan o fe fo na olara akire ni ko gbogbo wa la ri ti a se nbe se lo je won fe mo tako agbo ni e se won ma dawun be sugbon won ki kan mo fe ka boya kin fe so pe ka mo fe fi si wa leti tabi mo fe fi wa gba wa moran ni pe asa pe oso agiyan ko ni fi ona han ara akire bo ba je pe be lo n ri emi fe gba wa moran pe ke je ka su je ko lo si okun gbagbe tori ko le ran wa lowo bi mi ba ri nkan kan ti mo ri pe ona abayo ni o ye kin fi han arakunrin mi baba ola oluwa agbogun loko kin fi han eyin te je olutu ati be lo iru ijo ta ba jojo papo be yen yo mu wuri wa be ni nkan ta ba jo ku papo yo je ki oro yen ko po si yo tun wa tun wa yo to wa pin ju temi nikan ba wa mo ya lo so ni to ba wi be yen ti eto atunto ta nso inu mi dun gege bi LKG mi baba abogun loko bon se fi siyan na oro yen nisin ibi to aye pe nkan ogbin afomirin to aye pe nkan omi po lodo ti wa o fi han pe nkan ogbin afomirin ina ni yo mo gbe lodo wa bi resi ni bi asin eja ni afun 422 ni ati bi 4 ni ati we bebe la ma gbe lodo wa awon to wa je pe odo ti won nkan to de gbe mo bi paki atawon be lo so pe awon ofere omi pupo a bi igba pe awon si pasiparo ngba ta ba se ti wa lopo a ta fa awon a fi ra nkan to do won yo rorun fun kaluku gbowo je won ni e ta awon kan ba kun je wa lati bi kan ni won ni ri si kini kan ko ni si yen be at least yo lo le daada ni kukuru nti mo gbiyanju lati so ni wi pe lo ohun ta wa mo a wa wo mo a ni je ko ti kini abi pe ohun ti todo yin ni kala ma garun mo si ko ye ko mo ri be lo to wa pe ohun ri be tele ko ye ko waye mo ni idahun ibere yin ohun ti mo fe mu jade nbe oni wi pe ki gbogbo wa ka gbaruku ti oro atunto yi mo emi si ri apere o si mo so pe apere ta nrin sin e wa awon agbagba ton na tun kojo lana ni Eko ti won lo ti bi ori baba MKO Abiola ti baba yan oku secretary general commonwealth tele ti won le waju won
e ri pe orin tawon na nko won yi tin ko lati bi orun tu koja ohun to je mo bi beyen na ni e je n fele eko fun yin lana gomina tele ni ipinle eko baba tun de raji fasola o so ninu apero kan wi pe to se lu tanu lowo bayi o ni democracy e pe o ni won je le de to le fun ni won mi ti wife e fun wa ni wi gba ti an pa won ologun kan mi to pe bi gba awon lo kan di nana gbele wa lowo na kan la le wa le pe gba e ma lo lo ta se pa be se kawo are wa o ni fasola fasola se orin te nko pe are o wa on track se en la so pe fasola na nko pe po bra toto be mo se nso lo se a le mo ba lo ba se ba lo yi ki orile ede yi ko tuba ko tu se fun wa agbodo yi pada agbodo waye lara re si ni o je ka ma ke tan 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 nipa atunto mo yin so be yin apeda ta wa ri are oro yiye won won ti fe mo n gbe se nbe yen ta ba so pe orin ti gomina ipinle Eko tele baba tun de fas Raji Fasola ta won nko en lero pe o lodi si nkan ti are na igbese ti won gbe tabi in igbese ton gbe papa julo ifun yato soro ton won so tori nu igbese ile yen ati rapere pe nje un teni yin so nje o si seto awa woye pe won gbegbese tu lo si ba se fe ara dida wa gbeso gbodo dake ta gbodo sun o ni wi pe ko le je ona ta fe kan gbeba toro kan ni ke yen mu ayi pada wa je ayi pada ti lona ta fe ti o si le se ilu ni won anfani ti o si wa lo ori nje yi gbegbese yen ni tori e ni a si gbodo pe roro a si gbodo sun a gbodo ma woye bi won tin ba ro ka si mo gba won mo ibere kan lo wa ntawo ta se nu mi mo si fe ke ba yan na dada o subi melo ose bi melo la nilo ni isin lati le je ka tun to waye bi odun melo la ni di abi bi osu bi melo tabi bi ose bi melo la ni di ni isin la nilo ka tun to yi o fi waye atito ti riba gbo nso ki se pe enikan o kan dede lo sori afefe tabi a ko awon ta ro pe ta pe lojogbon a ko wonjo eyin ojogbon ogorun abi melo kan o e wa lo soro atito e je ka gbe iwe kan ta ti se lodun 19 gboro ka gbe fun ke wo iti lagbaja na ti se ni itojo to pe e ku gugu epo ke ba mu nkan jade nbe enti ru atito ta wa nso ko ba ba yen lo nitori pe bi Nigeria se wa nisin e ri pe e nsoro kan lekan ba meji ni ibere te ibere lowo comrade Jasi pe awon kan won o dabi pe adiye ofin bi kokoro han ra won awon ikeji apa keji ni wipe awon kan ti tin je ni bi kan won a fe ko nje kuro lenu awon won si nwo pe boya atunto yi yo mo gbonje lenu awon be ni se kan to koju se nikan eyin lo ko se lomi fun ide yi atunto ta se yi a ri pe latojo to ti pe ni awon kan ti nwo pe awon jegbadun nu ominira ti Nigeria gba ta ba ni ka wo dada ta ba ni ka wo eyin wo nje le Yoruba ominira ta gba yi se kini Yoruba ri mu bo la nibe e ri pe gbogbo awon nkan ti Yoruba ti ni tabi ta so pe igba ta so pe igba ti a to logo julo ile Yoruba ko to di gba gbominira ni igba ta gbominira tan igba yen lo di pe wetin ebere igba yen lo di pe won rawo lowo lo sewon igba yen lo di pe ja nbele laarin won ti gbogbo en se sugbon ko to di pa gbominira a ri wi pe igba ti kaluku domu ya egbe Yoruba se dada fun ide yi o la fi so pe gbogbo awon kan to ti wo pe ah won ti fo be jeje mi su o ye ki ijoba wo ona ta fi tu won ta fa won mara olemo yamaya to nsele nisin Yoruba nation Biafra awon mi tun tin lo awon mi wa ni bi oke oya ti won o le soro jade ni o awon na binu ti na si nte labe na nte labe ti won wo pe ah awa la ni le itele awon kan lo de lo gba gbogbo e na si lo gbogbo e mo wa lori gbogbo yen lo ye ka pada seyin nti iru to sele ni Rwanda iru e na sele ni South Africa ijoba Nigeria na won gbero engba kan ta pe ni oputa panel but ti won o le mu pun won ri se tori pe won pe awon kan ta won lawon oni wa won o si wa ni dina a n pe ni truth and reconciliation commission
rebirth commission se ri gbogbo truth and reconciliation a kokko pera wa a lo si run ipinle a lo si agbegbe kokan a ri pe ni Nigeria loni local government mi wa to je pe won inu won odun sara won pe awon egbe bi le chairman ti ma wa gbogbo gba awo ti e ri chairman councilor ti won fun wa boya meji na fa wa a si poju won lo gbogbo ru nkan yen ni tunto so ki se nkan ta le dede so pe abo sori afefe yo gba asiko comrade amin alagba bo mu loko ni bi dun pe emenu dibi te emenu de yen na ba ni kawo awon kan so pe ta ba lati pada si jobo lekun je kun be se besin bayi ba won adari wa ti won kowo je lotun tan kowo je losi ba won na ni otun won pa won wa ni sakosu ninu alakale ribat ona wo le be ribat iru kan be fini ma se ah se ri ijoba abasewa presidential o yato si parliamentary se ri parliamentary awon asofin atawon to nse ijoba ejo wa ni gbimo ni eri pe lenu jo meta e ni legacy ni bi oro odun kan won ma paro lori won fe ma to meta tan ba ti se pade tan ba ri pe oga wa premier wa nkan bye le se nitori na vote of no confidence o fa yo ni e to tun je to sumo ninu egbe oni o bo sibe iman lo nu e je ka fi bi ti alaje seku wo tabi lapo owo olowo dun na sugbon to ba je owo wa enikan to ba na te ba je owo egbe lo na owo nu agbole ogudu agbole won pa won ma yawo re won ma yawo re won mo awon omo aso to mo e ba sese wo tuntun won eh se ri owo wa lo fi raso yin o si gbo lo fe sa lo sugbon to sele nisin teni to eni awon enikan ni everybody's problem is nobody's problem gege bi nta de so aso pe Nigeria o dabi ile tan tin taja ti won ko gbogbo orisirisi nkan si ya mu ti re aminu kanu lo soro yen lagbe laye gba ko lohun forun ke o si se di si ya mu ti re ni bi le se ti akọ ti o si ko se guard ko se nikankan lo gbe ko mu ti e ko si ma lo e seun o ni Nigeria sugbon to ba ti je en to je ta wa ara wa ko le ri be o oju o to ra wa o e seun alagba bo ko ga je en si oju opo le nitori pe mo mo pe oro o ti ma ta wiliwili ninu awon ara ile 0916 104 7698 tabi 0902 280 9257 awon number to wole agbara lodo mi re te fi le tase to ti kan yin bayi eyin ara ile e se si mo wu temi de mi o nto o ti so ti e le o to lo ni enikan ko ni be enikan so ti e lo e ka san o oruko yin ati bi te tin pe wa e se seun I'm not going to be able to do it. Ẹ ṣe o. Àmì. Ẹ ṣeun. Àmì.
Ami. Ẹ ṣeun. Ẹ ṣeun. Láti òkè ọ̀yá tó sọ wípé ẹ̀tọ́ tí ọmọ èèyàn ní náà ni bàbá àpábíò tó jẹ́ president senate gan ló ń ká láti pọ̀rọ̀ yẹn mọ́ asòfin yẹn lẹ́nu pé constitution nigeria èèyàn iná ló fún ní constitutional right tẹ́ni tó ń sọ wípé màálù náà ní agbára àwọn nǹkan ọ̀sìn wọ́n lè máa jẹ káàkiri ibi tó wù wọ́n ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ kí a fi àsìkò yìí sọ wípé àwọn tí wọ́n bá nírú èrò bẹ́ẹ̀ kan tún èrò yẹn pa ẹ̀tọ́ tọmọ nìyẹn ní ẹranko lé ẹ̀tọ́ tiẹ̀ ṣùgbọ́n kì í ṣe ẹ̀tọ́ kan náà tọmọ ènìyàn ní ilẹ̀ ẹranko ní kí ìyẹn kú clear. Lábẹ́ òfin Nàìjíríà káàkiri àgbẹ̀ human rights ni wọ́n ń pe animal rights wà lọ́tọ̀ human rights wà lọ́tọ̀ but èyí ló jẹ́ káwa túbọ̀ mọ́ àpèpè látún tẹpẹlẹ mọ́ ètò àtúntò lọ́dọ̀ àwọn kan tó bá wà pé ẹ̀tọ́ tí ẹ di ẹ èkó ló màálùú ewúrẹ́ ní iná lọmọ ènìyàn ní lọ́dọ̀ tí wọ́n lè gbà bẹ́ẹ̀ ǹgbọ́n lọ́dọ̀ àwa gbẹ̀mí tèmi mọ̀ nílẹ̀ káàrò òjíire o ẹ̀tọ́ tọmọ ènìyàn ní kọ́ ni ẹranko ní. Bàbá Bọ́gun Olóko ìbéèrè méjì ni màá ti sìn yín. Alákọ̀ọ́kọ́ bàbá tọkùnrin kan béèrè pé ẹ̀tọ́ kí ni wọ́n jù sí àwọn lọ́balọ́ba. Ojúṣe àwọn lọ́balọ́ba. Fẹ́kẹ̀ ọba kó wá sọ̀rọ̀ síbẹ̀ yẹn. Ojúṣe àwọn lọ́balọ́ba nínú àtúntò ìbáṣerò ni wípé olùdámọ̀ràn la pè wọ́n. Nígbàtí a bá sọ wípé ní state àwọn èèyàn àwọn asòfin á wà tó yẹ pé wọ́n wà ní local government á yan sí ẹ̀tọ́ jẹ́ àwọn asòfin láàrin àwọn asòfin yẹn àwọn ni ó máa ṣòfin àárín wọn náà ni a ti yan àwọn tí wọn ó jẹ́ minister àbí commissioner fún gómìnà
awon igbimo kan wa ta wa npe ni igbimo agba awon oba wa nbe awon elesin meta eyan meta ni mo yan lati awon elesin kokan adu gi se ko se dandan ko je elesin kokan adubo to ba ti je awon elesin arba laye ngbogbo yin eyan awon meteta sibe ibi to ba ti je pe muslimi ni yin eyan gbogbo muslimi meta sibe to ba si je pin kokan ni ko je meta awon to je awon eyan kanrin kanrin tan ti sise tan ti tan ti feyin ti tabi to je ogbon tarigi awon to je to wa nipa oselu ta n pe won ni ambassadors diplomats awon to ti feyin ti lenu ise ijoba awon to ti je engineer dokita nkankan gbo awon na wa nbe awon niyan ni igbimo agba gege ba sese ohun ti awa nro ni bi ru ti legacy to je pe ceremonial president ni won ni awon ni premier ni region won ni prime minister eni ti o je bi alakoso to je pa le pe ni ceremonial yen lati gbimo agba yen ni o ti wa boya oba ni won yan ohun ni o je wipe in ta si fi ti won si ni wipe ti won ba sofin e ti gba tan ti won ba sofin tan won wa gbe lo sodo awon igbimo agba yen awon na o wo nti won ba ri si boya won fe so pe ite se yi ko le sese ko ba asamu o foju lameto wo ehn awon wo pe awon le ma fi nkan to je igbalode la awon olofin o se awon agba awon wo pe kele o ba ko ba igba mu e tuntun kini iwo ki se pe won o ma sofin sugbon awon bi imoran pa pa nkan to ba je pa asa to ba je apa asa odo won ni o ti wa ti won ba fe se nkankan nipa asa to ba boya oba bo se ma se chieftaincy loba odo won ni won ti wa ki se pe kawon kankan se bi se won pe dapo n se le lenu jo meta pelu ti gomina mi nkan dedede yin awon ba tabi pe tabi won ba meji le wa nlu ngbo mi sugbon to ba ye pa awon igbimo agba yi wa nbe awon ni o so pe e dakun ofin te se yi ko ba kini yo balu je ni o so awon ba nipo so n to ala ba wo lo baba e gbe ko e lo ka so oruko yin ati te tin pe wa oruko yin ni se ti mi ti do e seun so yo lo igbe da nko ke do e seun ni o ka meta pe so mi ni pa pa nko to bi mi o to ni pa pe ala rai ati mo e ko mo baba wa to so Ẹ ṣeun. Pẹ̀lú mental ìròrí wọn mentality wọn. Èmi máa fẹ́ ká sọ̀rọ̀ ká yan ká yọkùn mú okun rẹ̀ nígbà tẹ́ ní àwọn ló pọ̀ jù à ń sọ̀rọ̀ wípé àwọn aṣòfin tó wá láti òkè ọya àwọn náà pọ̀ jù àwọn tó wà ní gúúsù lọ ṣé n tẹ ní lọ́kàn nìyẹn débi pé tó bá jẹ́ pé wọ́n kàn dìbò ó sì kàn fi tìbò ìyẹn kàn fi gbé kínní mo gbọ́ ohun tẹ sọ ṣùgbọ́n kankan tó jẹ́ tí òyìnbó pè ní consolation ìyẹn ni pé ohun tí ń fi wà wá lọ́kàn balẹ̀ wípé ètò yẹn yóò jẹ́ ti ṣe ni wípé ọ̀rọ̀ tí àwọn tó ń sọ pé ẹ̀tọ́ tọ́ mi èèyàn nílẹ̀ ẹranko náà ni tí wọ́n wá sọ bẹ́ẹ̀ láti òkè ọ̀ya
won o po rara minority ni won je ni beyen ni ki lo je nso beyin awon to wa lati middle belt ipinle plateau ni o benue ni atawon be be lo o ya mi o da mi loju pe won o le awon o le fara maru pe eto ti eyan ni lo meran ku ni tori pe kura iya tawon je npa oro eleran ku yi oju ti wa nile karo jere lo iru won yen pa beyen o ni fe fowo si pe eto ti eyan ni na lo meran ku ni nitori na to ba ti e di pe oto yen de gbangbala sata ti awon ilegbe ma sofin ati ni won jiro lori re to di pe ka so ti dibo awon ti o so pe eto moni yen lo poju ati pe ka se atunto ki o ti mo di pe eran ko mama je bo se wu mo pe ka se ranchin ni awon ni o poju e seun e dakun je alagba bogun lo ko e ba n fele ile mo fi soro amurele e dakun ni soki mo ti e fe bere kan lo ni mo se ke ba ntu ta gangale ko mo sakoso le ile laarin aye atijo aso ba ba so ton lo ni njo mejo e to ba e to aso pe oba lo ni le sugbon ofin Nigeria ti fi akoso ile sowo gomina nta si gbodo gba na ni wipe awon eniyan lo ni le ta ba lo ba lo ni le ngba mi se ba awon eyan lo lo jagun ti o ba fi ni le a le fi le abi eto gbogbo eniyan le enikankan lowo a le fi le ipo lowo ta mo pe ngba to ba kuku nbe lo mi o bo sibe sugbon a le so wipe oba lo ni le tabi gomina lo ni le awon ara ilu lo ni le sugbon gomina n ba won mu lowo lati le o n ba won mojuto nipa oro te wa so wipe awon kan so wipe atunto si e ri pe a ekun tabi zone mefa la ni ni Nigeria bayi ngba to ye pe mefa ni ninu mefa yen ta won merin ba la won fara mo atunto ati pe ona ta won gbegba ni tabi marun ta bawo la won kan se wa ni nkan ti mo fe ki gbogbo Nigeria o mo apapa o mo kaaro ojire ni pe ki ise ni kankan lo ni wa o won o si ko wa leru o ta ba so le won ni se won o si gba e dakun se won ko wa leru ni abi a je ohun elo won tan ba la won gba ta won ba la won gba ki won wa fo ti won se ti won gba ta ba ti po ju won lo gbogbo awon ti ya nje po eyin kan wa da duro tori pe ngba ta won gesi n lo won ti fi kokoro le yin lowo e wa so wipe e bayi ta ba lo ba e so pe yin o lo be o da n ta kan so na ni wipe gbogbo wa e je e ma binu eyin ara le ani le je pe gato mo akoko wa ti n lo tunji oro mure le re to ina mi do fun ibi ta fole koko so run si le ni eyin ara le won ni won ko wa leru e gbo en ti ba seru dide soro asiko to lati tun le to ti tojo je ta ti ma pade oruko temi oye pada adetunji adeyefa na ni to solafadi ran lo ko temi o ese gbogbo eyin ta jo sise baba agogun lo ko ese ku ese comrade inu mi dun lati ri yin o e da ti ba tun pe yen to wa agbero lo ile di bare ese gbogbo awon ta jo sise tunji adeyefa Rachel Ayoade Ségun Olówó Òkéré gbogbo yín pátápátá Tọ́pẹ́ Lálùdé ẹ ṣé o Victor ẹ ṣé o kò ní burú kò ní bàjẹ́ ẹ dákun ẹ já jọ rò ní ohun tá a bá sì jọ rò gígún ní igún ẹ mọ́ bá yàn já o tí gbogbo bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́ àìlọsáwùjọ kò mọ bá a bá sì yàwùjọ kóńdó ìwọ̀n ara ẹ̀ mọ̀ bàbá níbo lòkè yìí ń gbé wá rè ìbírere lòkè yìí ń gbé wá rè ìbírere ó ti jọ mẹjọ ẹ ṣe ó dàbọ̀.